Fásitì Tolúwa lọ pẹ́ ni o, Adé tutù rọ́gán ni mò ń ké pé àmọ́ bí Ọ̀yọ́ ni arẹwà lóde ni ò lórí ire. Kò ní ilẹ̀ Ọlọ́run ọba ò ní pa ẹlẹ́kun. Lónìí ó lónìí gangan wọ́n máa ló lò ní ọdún rẹ̀ ní ìse. Ìwọ́ máa bẹ bọ́bẹ tí ń bẹ, wàá sì máa wà bí ẹwà lágbára ilẹ̀kùn máa yé bí o. Ikú wa ní jẹ́ wá ẹ̀tì nígbà àkọ́kàn. Ó ti sọdún èyí, wà bá wọn sọdún owó sọdún ọ̀la. Òrí bí o, olóyè láàfin, Adédèjì, Adétúnjì, Adé Kọ́jà gangan màná ni mò ń ké pé lọ́wọ́lọ́wọ́. Àyìnláwó lẹ forí Adé o, kúrú lọ́pẹ́ ni o, Adé tútù ní gangan wọ́n ló lò ní. Máa dá gànjọ gànjọ nínú ọ̀la ńlá. Àyàwọ̀ nílé Adé Kọ́jà gangan ni mò ń ké sí o. O rẹ ni tó gbé mi débí, ọkọ rẹ màná ni. Èyí ti ń ṣe ìfẹ́ rẹ, ayò rẹ, ìdùnnú rẹ, kòríkòsù rẹ. Olójó pa ní o dákùnrin mápá Tolúwa lọ́pẹ́ ni. Òun dákùnrin mápá Adé tútù ni olórí rẹ. Àyà tó tó fọ̀ lára ẹ̀ láwùjọ ni. Adédèjì gangan ló gbé mi débí. Adé tútù ló ní ma kí ẹni méje mẹ́jọ bí o. Ọmọ wọn nílé Adé Kọ́jà ni. Bámi kò lórí rẹ àyà mi. Ó ní gbé Akíndélé bàbá tó bí ẹ lọ́mọ bí o. Ìjẹ̀bú Òkúsá ni wọ́n ní ìsèlè bàbá tó bí ẹ lọ́mọ. Ìlà ọmọ olówó odù, ọmọ ẹjí fègbé ṣeré. Ọmọ ògbówó gbàgúdá ni mò ń ké pé lọ́wọ́lọ́wọ́. Ọmọ kún pa ni ìlẹ̀ o. Àfìdá tó mú pàná rẹ̀ bí o. Àwa fèyí tí ó mú pọmọ ẹlòmíràn bí. Nítorí pé kí àná rẹ̀ bá lè kúnú búrúbú ni. Nítorí pé o kàná rẹ̀ bá lè kúnú mùrùmù náà ni bí o. Ìlẹ̀ ọmọ ayíjẹ nídi àkọ́kọ́ ni wọ́n lé bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ ajíla, ọmọ ajíla lala ẹ̀sọ́. Ọmọ ajíbọ̀jọ gbogbo dára bí eégbin. Ẹyin ò ní nílé bàbá, kó má jèrè nílé màmá. Mo ní jẹ́ ń bá ìdílé màmá tó bí ẹ lọ́mọ bí o. Tolú lọ́pẹ́ mi, mo ní sẹ́yìn máa lọ ṣe kò séwu. Ìjẹ̀bú òde ni wọ́n. Ọmọ ajagbalúra ni mò ń ké pè lọ́wọ́lọ́wọ́. Ọmọ abìdí pọ̀tẹ́ mọ́lẹ̀, ọmọ alájẹmọ mẹ́rìndínlógún. Kékeré ìjẹ̀bú tó rí owó màá náà ni bí o. Ẹ̀yin lọ máa dún mú Mádé Adúmù Mòsù tí ń pẹ̀dì yẹ jẹ. Ìlẹ́ o, ọmọ ẹlẹ́dìyẹ ògògò, ọmọ ẹlẹ́dìyẹ ògògò, ọmọ ẹlẹ́dìyẹ ògògò máa ga. Èyí ti ní kẹ̀jẹ kẹ̀jẹ. Ẹ̀yin lọ mọ mo rẹ́yẹ mòókò, mòókò tán. Ẹ̀yẹ ti lọ bí mo ní sùn ní òòlọ́ ọbẹ̀. Ọbẹ̀ ti ń bẹ lé bàmà tó bí ẹ lọ́mọ òtú sí mọ́. Tolú lọ́pẹ́ mi, só mọ̀ pé mẹ́fà ni sùn ìjẹ̀bú. Méjì jíjẹ, méjì títà. Òṣèlú Kúsá ni bàbá yín bí méjì tó kú bọ. Ìlẹ́ ọmọ abigi owó tó ló kò bí ẹ wẹlẹ. Tolú lọ́pẹ́ mi, Adé tútù ni o. Obìnrin ò ní ilé bàbá. Kó má ṣe rìn nílé o, kó má ṣe rìn nílé ọkọ. Mo ní jẹ́ ń bá ìdílé ọkọ rẹ̀ bí o. Aya wọn ló dùn gbolú. Mo ní sẹ́yìn máa lọ nílẹ̀ jẹ̀bú gangan tún ni wọ́n bí o ni o. Ìlẹ́ bó bá wùn jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bó bá wùn jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní bí. Bó bá wùn jẹ̀bú àwọn ẹni rẹ̀ lọ́dún alájẹmọ. Òrí bí o, kò kúkú mi kú wọgbó bàrà yìí. Ìbàlú mi kú wọgbó rẹ̀ mo lé àwọn ọkọ rẹ̀ bí o ni o. Àwọn gangan lọ máa sàlẹ̀ jẹjẹjẹ bí ẹni òwò bì ní yí. Ogún ẹ̀yà ń bẹ nílé, ọgbà lé ń bẹ ní ìta. Sèlílé àwọn ọkọ rẹ̀ mà náà ni bí o. Kò wá ní ẹ̀ Ọlọ́run ọba ò ní pa ẹlẹ́kun. Tolúwa ló pẹ́ mi o. Adé tútù gangan ni mò ń ké pé. Ìwọ́ gangan ló lò ní o. Adédèjì, Adétúnjì, ọmọ wọn nílé Adé Kọ́jà ni ó tẹ̀wọ́ àdúrà rẹ. Èyí ti ń sọkọ rẹ. Ó ní o máa sàmì àṣẹ. Ó lọ lọ́run ọba ò ní mú rẹ. Ọlọ́run ọba ò ní pa ẹlẹ́kun. Ò wá ní báwọn ọlọ́jà wéréwéré. Ò ní báwọn ọlọ́jà wàràwàrà nígbà àkọ́kọ́. Lílọ bíbọ̀ rẹ ò wá níjà sófo. Ìwọ ò ní èèlẹ̀ wá rè sí máa ja. Ó ti sọdún èyí. Wà báwọn sọdún owó sọdún ọlá. Inú rẹ á dùn kalẹ̀ o. Bẹ́ẹ̀ni ẹ̀ bá ń ja. Bó bá mẹ́ni tó kì ẹ́ o. Àyìnlá lè ní jẹ́. Akéwì olóye ni yóò. Ọmọ máa mọ̀ lọ́pẹ́ fún gbogbo ẹni tí ó bá ti mọ̀ pátá. Àyìnlá ni yóò. Akéwì olóye ni yóò. Ọmọ máa mọ̀ lọ́pẹ́. Ó dìgbà yìí rẹ̀.